Bless, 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 bless
起我的你我多你帮我帮我你把你接人你反正比不信也是放一种啊你就练了你比做完也好你带住了都把你破了就跑了我说了是 next level我恐怕过比多我不怕是干嘛多了不也是骂骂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 
ìṣẹ́jú méjì ló kù. Kí méjì yẹn tó pé, segment yẹn tí ìbáṣe kò tí pé, àwọn tó máa gbé mọ́tò wá lọ́dún sanwó ọjà rọ́wẹ́ lórí rẹ̀. Ìwọ́n tó tọrọ owó mọ́tò wá bí lọ́dún yìí, ó máa fi kọ́kọ́rọ́ mọ́tò àti mọ́tò ẹ̀wà dúpẹ́ lọ́dún. Ṣó wà ń bẹ̀ yẹn? O ti mọ bá ṣe máa ń ṣe sáré gba tẹsímọ́nì yẹn lọ́wọ́ èèyàn méje, méjì lọ́rọ̀ yẹn kó jẹ́ gbọ̀jẹ́ kó jẹ́ méje. O ò gbọ́dọ̀ mẹ́nìkan lẹ́ẹ̀mejì, orí kan fẹ́yàn kan ni. Ta ni nọmba wà tó ń gbà? Tẹ́ni ẹ bá ti gbóhùn sókè jù ẹ lọ, máa ṣáájú ẹ rógò lù. O ò gbọ́dọ̀ bá láàyè, kò dẹ̀ gbọ́dọ̀ fò sókè jù ẹ lọ. Wà á máa pariwo, Ọlọ́run ló mú mi. Vamos lá, tia.
siwaju lo seyin te ba jo wa loju kan eh won ni dying room number 7 yeso pe oya Simba, hi. Show me lost Simba. Come on, man, lost.
wa fe se sile wa tun wa gba jesu to ba gba jesu wa tun wa mo jesu iwa heri iwa haimo oni ba wa debe mo le sa ke ko bo ole sare to bo abi to ba gba jesu ni bo lo fe sa si ani ti be ba lo du awon to gori wole sile ologo ma teju e mole so lo ti lasaru he ati oloro oloro to jaye laye ti o ti se noma to wa dodo larun to ntoro omi to pada wa di gaga amo ni si lasaru ni se lo nje gbadu o bi ya bi o tun gbe bo to 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23. So for all of us. Testimony. So you ready? Someone pay talawa. So what? I want you to know. I want you to know. You talawa. Ma shoku wo, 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 ma shoku wo
gbàdúrà. Mo gbọ́ wípé. Mo gbọ́ wípé. Ẹyin guys, ẹ ṣe sobi. iPhone, Samsung, Infinix, Oppo, Hitec, Tecno, Nokia, Machinima, Stop Shebe, Shenoma, Bajis, Mojis, Yeah! Timbari, what we pay for Shenoma? Oba Shenoma, Kayele, Lenoma, Oba Shenoma. O ba se no ma kaye re le no ma o onirisi ma gbo tin ba pari wo wi pe ko se no ma bo ba se joko ya foto lo se ba ra e ko le wulo fe bi ko tun wulo fura e o ba se no ma kaye re le no ma o onirisi je ma gbo tin ba pari wo wi pe ko se no ma ibere colorado so mu la ri ara mi ati jade nibe mo ni e ko yisi ibere iwa ki wa mo lo ma n ri si gan ati jade nibe mo ni ye ni wahala o wahala this one multiple wow. Wow, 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 wow.